Wọ́n ni àwọn ń bọ̀ wá wàásù. Wọ́n wá tó fi kinní kan kún wo.
won lawon o gbadura fun alaafia ilu agbayun kabiyesi ko ti ipeju won ranse si won pe awon alase ilu yi o won lawon o fase si wiwa won ha meje lori sase mbaye ilu agbayun e ma ko won isu odara to togun to yo so ma wo lenu e ma dite mo orun mi la to lawo ajiforo oru lo e ji afajabogun ka vera boke ogan susu e ji amuko lafoni koso e ji abogun boro osan ya bedo kini kini osun sengese oloya yin isu la roye o ba iseri moye awon la lale le yi e ji aye won si nitori na esin ajoji ko gboro wonu ilu agbayin won se lo lowo laarin ilu ah won ti wo arin ilu won njo won korin won lulu ero nwo tele won leyin won njo won yo adiba ka biesi o mo fe ri gogo loye laafin ni seju aya mo ti ba oluwa mi won njo won yo lori le orisa ina ni ojo gogo won wa gba wa gba jesus saye le wa ki sore wa gba wa gba wa gba jesus saye le wa ki sore wa gba wa gba wa gba jesus saye le wa ki sore wa gba wa gba wa gba jesus saye le wa ki Jesus,
iroyin ayo omo mamuta yi wa Jesu Kristi omo Olorun Ololugba laraye ogun o le gba yin la oba tala osan yin agemo oro sango o salasan ni won abeyin no ri ni won le ti won o fi gboran won lo wa won o le fi jeun eyi ese tan ni won o le fi rin esun mo Olorun oga ogo to da yin saye esun mo ke faye yin fun Jesu Kristi omo re kan soso ekukeku jade lasun abi Oluwa ni kabiyesi n o ri yin fin iyin rere Jesu Kristi ni mo mu wa pe ke kuro ninu okunkun iborisa ke bo sinu imole Jesu Kristi gbogbo awon orisa won yi eyan lasan bi ti yin na ni won je tele Olorun to da won on lo ye ka ma sin kabiyesi mi o iba kolo lo se pade oran lo fi kwa sinu to bo fun mi wo
owule ni fi obogun mo won ri omo le laye ni gugu awon emi wa re to ti ku ke lo wa bi kan ri oku won mele si kan ma dorun paraye mu lo bome e so ro pa le ran se si abore o kere gbeja ka ti te pepe bo peregede peneral ya tun la po sale we fun pe ati ri ajiji ta fi bo sale agoye ka ke wa kede lola ke se gbogbo eto to ye ke se I'll pour it silent, not to laugh. Jesu Oluwa to ku fun mi lo ra mi pada ijoba orun ni mo nlo Jesu Oluwa to ku fun mi Lora mi pada ijoba orun ni mo lo Yesu Oluwa to ku fun mi Lora mi pada ijoba orun ni mo lo Yesu Oluwa to ku fun mi Lora mi pada ijoba orun ni mo Jesu Oluwa to ku fun mi lora mi pada ijoba orun ni mo nlo Jesu Oluwa to ku fun mi lora mi pada ijoba orun ni mo nlo eyin ara ilu agbayun ause rubo risaile loni nitori pe awon alale ile ti pese irubo fun wa akorin yi mo tapa si ase awon alale ile olodi si ofin se gbale ilu agbayun nigbati won lo wo ni ile tubu lana awon eso ile tubu fi temi leti wi pe awon elewon meta miran won ti gba ese ajoji na won fi dani awon merin la fi se irubo ori silent loni Jesu Oluwa to ku fun mi lora mi pada ijoba orun ni mo nlo
Jesu Oluwa o ku fun mi le ran mi pada ijoba orun ni mo la Jesu Oluwa o ku fun mi le ran mi pada ijoba Jesu Oluwa kabiyesi abaniyo ese ni oloye ese won ku aduro ti gbogbo yin le ra won omo omo yin o ese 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 tedun kabiyesi kiki lo de toko re ba ti eko to lohun oni wa ni lati lo oyinbo se bu wo si ma ti gbangban bon ni e ti pe ju leyin odi ki lo de se ma binu si wa kabiyesi owo to didi e lohun ni kabiyesi e ma binu a ni ka duro daada lohun ka le gbaradi sile nitori awon ile ise lala kan ta fi wa dale le se sha ti de bayi ah kabiyesi a ti de awon mo gan ti bere school ni Eko o ti bere ile iwe be ni kabi ele eyin omo ah ah foto mo fi da yin mo nu foto mo ti mo yin ebi won de bare egbon re re ah kabiyesi wo awon mo fi gbogbo ara gbo yoruba ebo won gbo a sa dupe a dupe a sa Ekabo wo o dupe gidi lo awon oloye ah dupe awon lo ki mi laya ni gbogbo igba awon lo so fun mi wipe ah ah o ke odide re ku soko wa je pe o pada wa le sa re e ba se gbon ni wa e se gbon ni o ah e se gbon sa e se o
ese go sir ese o ese o ese ese go ni o ese ah ese ese ah ese o se inu yin o du pe mo wa le mi oro ri be olabopo alaye mi ni oye o alo orun se si ni ko nbo eh alo orun se si mi ni emi no ba ti no ni si o nba ti wi fọpọ ko jo to la bọtun lo to wa nkan ti mama n so ni pe awa la ba ti kọkọ wa na ka si je ka won mo wa leko nta n wi ko won je sori bo ba dagu mewa le oni awon oloye omo awo atoluwo oworin mo mo de saafin itutu kan wa ti won se la le oni ipade re la won oloye tin se latosun eh itutu kan gwa oba ti won se si mi O fefe mozala te wa gbe bo agbaye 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 O fefe mozala, te wo gbe bo agbaye. O fefe mozala, te wo gbe bo agbaye. O fefe mozala, te wo gbe bo agbaye. Te wa gbe bo agbaye o fefe mozala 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 Ru ni ati agogo wo ni O fefe mozala te wa gbe bo agbaye oko se pelebe oko sule kan oke so dede gbaramu gbaramu won ni kini o weri lakose awede wede ifani o weri lakose awede wede barape tu fi gbogbo nu se kiki ogulu tu were pe egan ki joni lai momo awede wede ifani o weri lakose awede wede Bye.
igbo se suru boni loju sere afefe lele ti soju omi leje leje fufu lele ti soju odo garawu garawu oloburu sese arin gba kilo oloburu sese ti dade oloburu sese itiri igbe made akogun aro ori eje mu esorun iya lode se o si o afefe odi kan fe laafin gbogbo fatima da lo dubo yi bakan na lo mo sori egbo afefe odi wo lo le ma fe nu a oduwa a egbe ori yi soke eyin enu ona ki a si gbe yi soke eyin le kwa yiraye ki oba oko ki o wonu ile wa oduwa oro re so ipe angeli oluwa rogba yi awon ti o beru re ka yes ran awon angeli re rogba yi ka gbogbo inu ogba yi yes mom mo pase ni oruko jesu gbogbo eyin emi ajeji e ma bo sinu ide amen e ma bo sinu ide amen e ma bo sinu ide amen e bo yi o fin o ah kilode oluwa won ajita koko mi se ti aso ki lo sele emi na o mo ama aro ijo lasan o omo araye ni fona si ko mo je pe kabiyesi ti dale awo e ba je ka foro ito kabiyesi leti o yo si wa ni yara ile pa bayi yo ma se wure lo kabiyesi alaye o le kuro nu yara ile pa afian ba se wure tan o eyin oloye ilu agbayun iwure kabiyesi o wulo bebo ofin bebo oda o ki wa la fe se bayi ojo nlo o sa o fefe mo sala lo loru oni a gbodo pari gbogbo orubo ka gbogbo akoko to ko esorun lo ba n pe kabiyesi jade ni yara wure o to bi ju gbogbo ori isalo o to bi ju gbogbo ori isalo oba to daye alagbara nla jesu kristi oba ayiku o to bi ju gbogbo ori isalo gbogbo agbara kagbara ni agbegbe yi to lodi si agbara jesu kristi mo gba lase fun yin e ma wonu ide lo loruko jesu e ma wonu ide lo loruko jesu e ma wonu ide lo asa ti kowe re wipe gbogbo igi kiki ti baba mi o ba gbin ni a o fatu mo gba lase fun yin loruko jesu e ma wonu ide lo ase alale ile ase alale ile ase alale ile ase alale ile kabiyesi báwo olúwo ní afẹ́fẹ́ òdì kan ń fẹ́ lọ́wọ́ láàfin kò sáfẹ́fẹ́ òdì kankan tó ń fẹ́ láàfin kò sí jì tí ń jà kábíyèsí ó wà kábíyèsí ó wà báwo èmi náà ń gbúrò afẹ́fẹ́ wọn bí mo ti ń bọ̀ ní láàfin ẹ tẹ̀lé mi
kabiyesi kabiyesi ngbo oluwo won rin ajita koko mi se ti a so won lebo ofin kabiyesi ebo ofin ebo oda o be afojudi lewo o sa komo je pe kabiyesi ti ta se agere sawon run mole oluwo won rin ateyin oloye ati rokodoro oro are mo kabiyesi ati yawo re ni bawo are mo olabo opo ati yawo re dedunke na ti nfa won orisa isembale ilu agbayun lataro ti o egbo kabiyesi alaye se be ni oru oni ni rubo o sa o fefe mo sala asi gbodo pari rubo kebo o fin kebo o da kakuko akoko to ko eyin oloye e fun mi ni seju marun oluwo won rin ma betutu re lo gbianju die si ebo ofin ebo da lo te mo nbo oba to daye alagbara nla Jesu Kristi oba iku o to biju gbogbo orisa lo o to biju gbogbo orisa lo o to biju gbogbo orisa lo oba to la Jesu se do lula se on lo fa ti mi o fi raye yoju sin e ka gba na e sugbo kabiyesi agokun abo ruru ti ilu yi e o ti sun ni se o si oru oni oni rubo orisa o fefe masala latose meta lati mura irubo on sile asi rubo ebo ofin be le bo da se o si ti ebo ofin o ewe oloye ohun rin o la fefe odi kan fe la fe a fefe odi bi bawo da o le a fe sun bayi ago kan bo oru lolu yi orun rara o a o ti se tan ta fe sun bayi a se to bi owo ago meta si merin ka to sun a se fe korin ka de ka gbadura si meta didun ke labo po o le de mo fi beyin o atadura atoni te ko eyin na to mi ba si deko e lo mo ko ni yoku oda ba o ki le nte so oye mi bayi ki le fe ka se e wo run sun e sun ni o ani ke sun ke sun nidun ke la po po okay a ti gbo a sun ke sun wo ta tun mi o ge mo bawo oluwo ni ke ma ba mi bo bayi pe ki ma bo ah
agbara nla kabiyesi ngbo oluwo won ri bawo ni kabiyesi alaye akoko akoko oni peko o se tun ti dale meta bakan na lo mo sori e bo ta ru ofin o kai akoko akoko loko un oluwo o ti an lo nanu e je mu me bo ma wo ni won na je be ma pe te bo ba fin irubo pari ti irubo ba si fi pari ta koko akoko ba ile ko etutu loku gbogbo yin le si mo pe tutu o so fefe mo sala e se tutu yepere etutu to lagbara ni ke alo wa ku kabiyesi alaye be e si matan e tun ma roba e yin sajoji si tan se mbaye ilu agbayun na yo bo la soro gbe oto lorin eni masi ajoji wolu an be lori ni la yo ba ogan wo mesin mesin oyinbo to mesin ajeji wolu an foku won ranse sile ni la yo ba motan mi akaso leri kabiyesi omo oba to gbabode esin ajoji o sun le mo lori ni eh ri baba je lori oba ti joye je lori joye asa o ise ise mbaye ilu agbayun o yi pada o ona etutu meji lo sile fe bo ti ofin ikini ninu kare mo oba to mesin ajoji wo lo ku abi ko po olu oye Tewo gbebo agbayun o fefe mo sa Get the boxes out, get the boxes out. Yeah. Tanu, tani leyun. Won le boba wole. Kabiyesi Oluwa mi o. Kabiyesi o, a o jire bi e dakun mo pe yin mi o. Kara o le o. Kara o le Kabiyesi. Kara o le o. Ka gba ni. Se ka ro. Opele. Alabo ku won mari o bi kabiyesi ba lo deyin bo lo na won ni se gafara ni o ya eni nkan siri te ba won so ni kabiyesi ora siri wo lo to won wa nbe se bo ti so gbogbo e tan se bo ti so gbogbo to sele fun won se bo ti so fun won pe kan tete mo pale mo ka won ke oluwo to de ora siri wo lo to wa ku nbe Alabo ko ya lenu gbogbo e seri bo seri rina degbo alagbede tete ohun lo koko te ilu agbayun do Thank you.
Amo, a fe lupo giri. Balogun ilu elegbeta. Ko je kiri na degbori mumi. Ododun lo mo n fogun jalu agbayan to mo n ko won leru lo.
a wi pe le mo oba ilegbeta a tohun ati a fe lugbogiri ba logun ilu elegbeta ko je ki ilu agbani o tuba o tuse on sori na degbo di alai mo se ipaya iberu ifoya ati aibale okan ni won ko ba awon ara ilu agbani niri na degbo ba dide o na se bi okunrin o pe balogun ilu o jeje meso arija soro pe ko na o sa awon omogun ilu jo ki won doju ko awon omogun ilu elegbeta sele awon oniri fi sale odo se yewu opara ni kosi okaya ni fenu polode ikonko ni fona fun pojo awon akere ni fori aha ni bi piri wowo eyin ara agbayu eyin le tan owo gun elegbeta beja oku eru le nlo Beda, oku eru le nlo. Ki la wa tan le wo gun si o. Elebo lupolowo. Ah! Ikemudu! Bende lo! Eyin ti gbagbe pe iko kiko kan gbodo bo ologan. Bẹ́ẹ̀ sì lè ra kẹ́yà kan gbọ́dọ̀ borí kan mú. Gbogbo ẹlẹ́bà làgbẹ̀dẹ fi fẹ́ náà. Àfẹ́káyé lọ máa ń fẹ́ náà. Àrọ̀káyé lò ń ràn. Ojú rẹ̀ báyìí lọ fi wọ̀ wọ̀n ìbọn. Ilé kẹ̀kọ́jọ́ lọ. Àná lẹ́lí ṣe wúrẹ́ fún. Ajé pálákù kan gbọ́dọ̀ sọjọ́ kú ti ẹ̀jọ̀ náà. Ẹ̀yin aráàlú ẹlẹ́gbẹ̀ta o. Ẹ kọjá gbọ́n. Aya! Aya!
balogun ojeje meso ati opo awon omo ogun ilu agbayun ni balogun afelupo giri koleru lo si ilu elegbeta oro yi ti oju suri na de gbo oba ilu agbayun nigba ti oba elegbeta fe tu ilu agbayun mo lori to ba mu eji kun eta o kori si gbo awo lodo awon irun male Oun te ni ki mu wa oni mo mu wa yi o ke wa ba mi da maje mu ati ran diran ilu agbayun a ba o da maje mu ati wo ati ran diran ilu agbayun ko si ogun kankan ni ile yoruba to tun le ko ilu agbayun lo mo lai lai ase kori be amo iwo na o ba wa da majemu fun ati ran diran ilu agbayun majemu ki le fe kin da esi ajoji kankan ko gbodo wo inu ilu agbayun lai lai ase kori be eni to ba mu esin ajeji wo afin agbayun yo fi le bora bi aso ase kori be lato ni lo atoba ati joye atomode atagba ilu agbayun lati ran diran yin ti bo si abi akosu awa alu yangede alawo jikutu o ta logun oni ko ilu agbayun lo lai lai sugbon ilu agbayun ko ni to awon ilu iyoku ti o yi ka lai lai ase kori be baba mi ba mi ewo mi ran ni ba mi ewo mi ran ni Mama mummy la Bami E wo mi ni Wo mummy la Bami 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 e ma wo mi la Wo mummy la Ma gbagbe ade o Bami Bami Bi atoba doba ilu agbayun bo se wa labe imule awon eru mo lenu labo sipo adura atorin atawon ede kan te pe loru olofa te bo ti aru loru ofifin etutu re o si pe meji iku ni silekun fe ni to kan lekun eh labo ko kabiyesi eh baba wa oluwo won be nu gbogan la awon atawon ma wo won duro de mo lo kara ori mo nbo kara ori wo sini ke ko gugu eru e sa gugu eru papo dedun ke labo po e to eru papo e ko ti pale mo kia kia e pale mo
bẹ bá sì ti palẹ mọ ẹ mọ jáde o ẹ kàn kó gbogbo ẹjọ sójú kan ẹ mọ ti jáde o. n gbọ́ lábọ̀pọ̀ irú èdè wo lẹ́yìn náà pẹ̀lú mi ẹ̀yìn irú orin wo lẹ́ ń kọ́ mo lẹ ti dé yìí sí mo lẹ ti dé di àjòjì. ìyá mi mo ti ṣàlàyé fún yín kì í ṣe èdè àjòjì ìfèdèfọ́ ni èmi ò sì mọ̀ wípé àwọn òrìṣà yóò fara mọ́ kéèyàn máa kọrin kó sì máa gbàdúrà. ṣebí inú àfihàn la bí ọ sí inú àfihàn ló gbéṣẹ kékeré bíbí ló ti lọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ àti iléèwé gíga gbọ́ wà fásitì nílùú ìbàdàn náà bẹ́ẹ̀ bá gbọ́lúdé inú àfihàn náà ló ń pàbọ̀ sí i ṣé láti ìgbà náà ṣe ògbédèkéde kan nínú àfihàn rí ǹjẹ́ ògbédè àjòjì kan nínú àfihàn rí ni bó ló ṣe wá jẹ́ níbo ló ti wá rẹ́ sí àjòjì tó fẹ́ẹ́ fi gbé bàbá rẹ̀ kọlu àwọn alálẹ̀ ilẹ̀ ọlábọ̀pọ̀ ṣé bó mọ́ ń gbégún ọba àbí ọgbà pé kó ń gbégún jago ni kí ló wá dé níbo ló ti wá rí èdèkedè tó ń pè láàfin àbí n tẹ́ ẹ mú bọ̀ láti ibi tẹ́ ẹ lọ nù láti ìlú èbúté lọ. ìyá mi mo tún tún sọ lẹ́ẹ̀kan sí àníṣe lórí ìdílé tiwa ní egun àtìrandíran yóò ti dáwọ́ dúró. abirú májẹ̀mú burúkú làwọn baba ńlá wa bá àwọn òrìṣà dágan pàápàá. àwọn baba ńlá wa ti múlẹ̀ wípé ìlú yìí ò ní tóbi jù báyìí lọ. wọ́n ti dá májẹ̀mú wípé ìlọsíwájú àti tẹ̀síwájú ò ní dé bálùú yìí. abájọ́ àwọn ọmọ ìlú yìí tí wọ́n kọ́ ilé ńláńlá àti iléeṣẹ́ ńláńlá wọn pọ̀ lẹ́kọ̀ọ́ àti àbújá. bẹ́ẹ̀ ìlú ọ̀hún rè bí ìletò kí ló dé. kálẹ̀ yún. ìyá wa kí ló dé. wọ́n ń pe àrèmọ́ ní gbọ̀ngàn ìpàdé ni o. wá sọ fún mi àwọn wo ló wà nù gbọ̀ngàn kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ sọ fún mi dákun. ìyá wa àwọn ọmọ awo àti bàbá olúwo ọ̀wọ́nrín ló wà níbẹ̀ kódà bàbá olóyè ẹgbẹ́mọdé náà wà ń bẹ̀ pẹ̀lú. ọ̀dàánà kò burú o ṣe o mọ̀ ọ́ lọ. kábíyèsí o. kárí kábíyèsí. kárí má dìde má dìde. kábíyèsí o. kábíyèsí o. kárí. bàbá wa lu mokinyo bàbá lóyè mokinyo. àrẹ̀mọ́ lábọ̀pọ̀ kábíyèsí aláyé ti ròyìn ohun gbogbo tó ṣẹlẹ̀ lóru àná fún ọ àbí àmọ́ ọ̀nà àbáyọ kan ti há sílẹ̀ nísìnyí o àwọn alálẹ̀ ilẹ̀ yìí ti sọ̀rọ̀. tó kí ni wọ́n wí o bàbá wa olúwo. kárí àrẹ̀mọ́ bọ́pọ̀ ó rí òòṣà òféfé mọ́sálà ò kọ́ ẹ bọ́ sí alọ́rùn nílùú ìrí àmọ́ ń gbà tá a kúrò láàfin lóru àná èmi mẹ́wúrẹ́ dúdú méjì mo lọ fi ṣètùtù túbá fáwọn àlùyàngèdè aláwọ̀ òjìkùtù nínú igbó àwo ńbẹ̀ làwọn arúnmọ̀lẹ́ ti á sọ̀rọ̀ wọn ní ká lọ tú ètùtù ń ṣe fáwọn fún òòṣà òféfé mọ́sálà lóru òní. wo kò yá dúpẹ́ lọ́wọ́ olúwo ni o kò dúpẹ́ gidi lọ́wọ́ olúwo ni o gbogbo wàhálà rẹ̀ tó ṣe sórí pé ikú ti yẹ̀ lórí mi báyìí ikú ló yẹ̀ lórí mi o lábọ̀ pò kò dúpẹ́ gidi lọ́wọ́ olúwo ni o. wọ́n ní òní lẹ̀ ń lọ Èkó. bẹ́ẹ̀ni bàbá olúwo bẹ́ẹ̀ni. ẹ nílé padà sẹ́kọ̀ọ́ lónìí nù o yóò fẹ́ tààrọ̀ ọ̀la torí pé àjọ lọ ṣèlú bọ onígbó awo lóru òní ni. bẹ́ẹ̀ni. èmi. bẹ́ẹ̀ni àrẹ̀mọ́ ìwọ ló pe wúrẹ́ dúdú nídìí òrìṣà òfin mọ́sálà lóru òní láti fi ṣètùtù ẹbú ọtí òfin lóru àná. báwọn arúnmọ̀lẹ́ ti wí gan-an.
Kabiyesi o pari o kare la are wa o kare la are wa ko le sese kin lo wi mo ni ko sese iru mi o gboro tun ma dede orisa irubo mo ko sese ah olabo opo so fe ki baba re gbere faye like pe ojo ni iru ki lo fin se bi o mejo se pe o ni le ba wa lo sojubo loru oni abi kabiyesi kabiyesi mo tuba o baba mi agbara kan wa to le gba yin kuro labe igun igun imule ati majemu ti awon baba nla wa ti da pelu awon agbara okunkun kabiyesi agbara yi lo gba emi na kuro labe igun ti gbogbo awon akobi omo ba nilo agbayun ti wa lati iran diran baba mi abe ti gbagbe ni e ti gbagbe wi pe mo ti pe omo odun 16 bi mo se wa yi itan bari na degbo to te ilu agbanyudo to fi are mo re rubo fun awon irun mole e ti e so fun mi lekan kabiyesi e o so tan sugbon mo mo yoku omo ogbon odun ni ade olufon are mo oba rina degbo wa nigbati baba re fi se tutu fun awon aduyan gidi alawo ojikutu lati igba na ko si are mo ba ilu agbayin kankan to ti ile ni omo ogbon odun ri bi won ba ku ki won to pe omo ogbon odun won ku ki ogbon odun won to dele baba mi e o bi ona ti emi gbe gba ni ti mo fi pe omo odun 16 bayi kabiyesi bi eyin na ba fe bo kuro ninu egun ati ide ti awon irun mole ti nsakoso ilu agbayo ti fi ilu yi si kabiyesi ona abayo wa kabiyesi Jésus Christ est l'on a pas yon. T'as pas te yon fou. Baba mi, et j'ai qui yon j'ai l'an yon yon. En gomma to yon, to non yon fou ko jou anon. Ji jona ni yon jona, to li nan ba bare kon, ya jou so yon ri. Kabiyesi to ba je ajo meyin atare mo yin ni e ma ran o tori ngba awon alalele ati rumole ba siguti e ma pe mi si o eyin na ma pe aseyin wa aseyin bo oro tin benle yi lataye baye iku ni ma nja si bare mo yin bayi fi le ko ti o wa sojubo loru ni wa se tututu ba ke ya ma pale mo fa awon agbole olowo ebu ni o tore ni pe ku awon si lo ba kan be mo de o si jo lo ah kabiyesi ah bo se binu jade won o da o ba ti jo lo ah ho baba mi be ba fe ki gbe ni so won dai mo ni o gbe lo e so oh, we sa re fowa re gbele fu kabiyesi ni. Sa fojuru to lo mu an lo ibo to lo ni. Alaafia la ko to de o. Lati gba to lati sa na ni gbogbo afi ti gbono jan. Ya lo pa le ru e mo, ko pada lu iko to ti wa. Gbe Jesu e lo.
esin ori buruku esin osi esin ya to gbe wonu afin to fe fi mi kolu asa ti sedale ilu agbanyo se o mo po ti gbe mi kolu awon alalele bayi ko ya keru re pada seko ko keru re ko kuro lafin nisin ko pada seko kabesi o kadabi kabesi kabesi aluyangede alawo ojikutu igbo lawo koro oja lawo ero kitikiti eyin alalele eboran asoro wuje wuje eje mi o àmọ́ wọ́n ti dé wúrẹ́ dúdú yí padà wọ́n láwọn òṣètùtù ìtúbá àti bàbá àtọmọ ni ẹ́ dìtẹ̀ papọ̀ tí wọ́n domi ìtújú lúrú mọ́lẹ̀ àtẹ̀yìn alálẹ̀ẹ́lẹ̀ Oh, where are they going?
mo oruko eye aye sugbon mo mo oba to da gbogbo eye nipasere ni ada ohun gbogbo ati ninu re ni ohun gbogbo duro si okan aluyan gede alawo jikutu nje eni mo eni ti o joko lori obiri aye ti gbogbo awon eni ti o wa labere si dabi elenga ti o ta orun bi ohun tita tí ó sì nà wọ́n bí àgọ̀ láti gbé ǹjẹ́ èyí mọ̀ bí ẹ bá mọ̀ kẹ́ ẹ wí fún mi. Kódà ǹjẹ́ èyí mọ ẹni tí ń jẹ́ ìmọ́lẹ̀ ayé tí ń mọ́lẹ̀ láàrin òkùnkùn tí òkùnkùn kò sí lè borí rẹ̀ bí ẹ bá mọ̀ kẹ́ ẹ wí fún mi. Ẹ ò mọ̀ ọ̀dà èmi mọ̀ òun ni ọba àwọn ọba olúwa àwọn olúwa ẹni tí gbogbo ipá àti agbára bẹ ní ọwọ́ rẹ̀ àkọ́bí nínú àwọn òkú ọmọ aládé àlàáfíà ọ̀rọ̀ àtètèkọ́ṣe jẹ́. Ètùtù ìtúbá ò ṣeun táwọn bàbá rẹ ò ṣe rí ìwọ jókòó ò ń jẹun ò ń fi bí pàwa irun mọlẹ. Pàṣánná gbogbo ara àwọn. Àwọn ìyá arúgbó kan. Bẹ́ẹ̀ni pàṣánná ṣà ń pariwo ní gbogbo òru àná o. Lòtútù bá bẹ̀ sí mú wọn lójijì. Gbogbo òtún dè sìn ìgbé orí tún ni. Wọ́n náà tún kó nǹkan bà wọ́n lórí. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o. Bàbá Ege, kí ló dé? Ẹlẹ́lẹ́jọ ní sà. Àlejò láti bo. Wọ́n náà ń bèrè yín láti ilé. Ilé ìwo. Ẹ bàbá àgbàlagbà kan báyìí ló náà yọ sí mi. Wọ́n láwọn ni olóyè ẹgbẹ́mọdé. Ẹ́ olóyè ẹgbẹ́mọdé. Bẹ́ẹ̀. Olóyè ẹgbẹ́mọdé. Nǹkan ṣe. Nǹkan ṣe. Nǹkan ṣe. Ẹ mo náà wà báyìí. Wọ́n wà ń tà n ò jẹ́ kí wọ́n wọlé o. Ẹ jẹ́ kàn wọlé. Mọ́mi dé bá re. Oh God. Dédùn kẹ́. Dédùn. Kí ló ṣẹlẹ̀. Olóyè ẹgbẹ́mọdé ti dé o. Lóru yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n wá ṣe? Báwo náà ṣe mọ bí? Nǹkan ṣe.
nkan ti sele ni e nkan kan ti sele ni e afa mo ko ma lo je pe opo olu ti ye ah ara o opo olu o ti ye o papa oloye ah ikan ti mo po olu kabiyesi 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 e sa je won joko papa oloye ki lo se kabiyesi e je won joko na kabiyesi kabiyesi Eh ma bo, e je ko joko bayi. E je ko joko bayi. Ah, my god. Oh my god. Kabiyesi. Kabiyesi. Papa oloye ki lo se kabiyesi. Ko buru to bayi ka to ko nle. Ni bi ago meje ale. Igba ta nbo. Ni Olorun to bayi se ga si. Igba ta ma fi dele yi. Kabiyesi o le soro mo. Nse ni won gbe. Baba oloye. Eh, de se ti je ka gbe won lo si ile iwosan. Are mo. Oro ile iwosan ko ni to wa nle yi. Won na ya arugbo kan yo san loju ala. Loru ana leyin te yi ko nle. Awon ya arugbo. Be ni. Kabiyesi ni won na won paso bi eni ma ku. Loju ala. Jiji tan ji. Otutu bu won ni. Ngbo to da ro yi. Awon ya arugbo tun de. Won to bere si na won gi lori be fori buruko se bere si won nu igbe ara riro ate fori niyan ke wonu moto be se ni ka ma gbon bon bi nu ha ha awo yarugo mi awo yarugo mi ji baba loye awon yarugbo meji yen yo semi na eh won lodo re beni won o si boja won o so ni nkan kan oju ala ni won ti yo semi ah won o le semi ni nkan kan eh ye mo se pariwo nu o o tu ti bere ki la le se si bayi e wa nkan se si are mo ori mi o ori ni o kabese la ori ni o o ti lo ba mu nkan wa ah eyin alale ile e fi mi sile e fi mi sile ah ye ori mi ta le ma soro kabesi e je ri mu mi e fi mi sile eyin alale ile awon oni se ma to kabesi ma soro ki lo de ki lo de kabesi ki lo de eh kini kabesi kabesi e fi mi sile awon ni awon ni e fi mi sile e je nsi mi ah e fi mi sile awon na re e fi wo sile ni oruko Jesu Kristi ti Nazareti amen ki lo de te lo doju ko eni to ko to lohun o se tutu ituba ki lo de e fi mi sile je ri mu mi kabiyesi kabiyesi awon wo le n ba soro awon wo le n ba soro awon re awon alale ile re awon na lo duro yi e wo be ba fe mi lori oye mo e si ma gbe teyin lo ki lo de ah e ma gbo ye yin lo ah e fi mi sile ah ori mi ori mi si awon re Egboro Olorun eyin emi ai mo ti e pe rayi ni alale ile ti Oluwa ni ile ati ekun re aye ati awon ti o tedo sinu re nitori ti o ti fi idi re sole lori okun ti o si gbe kale lori awon iso omi ninu ohun Dafidi ori kerin le ni 80 ese karun ohun ni eni ti o fi ipile aye sole ti a ko si le sinidi titi lai lai ohun ni alale ile ki se eyin emi kemi rara nitori na olorun pelu si ti gbe ga gidigidi o si ti fun ni oruko ti o ju gbogbo oruko lo ati pe ni oruko je wo kabiyesi oba aladunjoye awon alale ile ti soro níwọ̀n ìgbà tó sì ti kọ̀ tó ṣe rúbọ fáwọn arúmọlẹ̀ kó o forí ìtẹ́sílẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́lẹ́ wí o. Bẹ́ẹ̀ ni.
ẹ̀yin olóyè láàfin ọba ládùjú oyè ò lè forí ìtẹ́sílẹ̀. Ó ti tàpá sáwọn arúnmọlẹ̀ ọba kankan ò sì yájú sáwọn arúnmọ rẹ̀ nílùú àgbáyún. Rárá o ọ̀wọ́rín o ò mọ ìtànlú àgbáyún dáadáa. Ǹjẹ́ o gbọ́ ìtàn nípa ọba Alégúngún? Ọba Alégúngún ẹyin òun ló jẹ lẹ́yìn ọba Ọlásọ̀rọ̀gbé. Kí ni orúkọ ọba ọ̀hún nígbà tó kọ́kọ́ joyè? Wọ́n mọ̀ Alégúngún làwa sàmọ̀ sí. Orúkọ tó kọ́kọ́ ń jẹ́ ni wọ́n gbé Akija nígbà tó jọba ẹ̀. Ǹjẹ́ o mọ̀ wípé òun lọba tó tí ì pẹ́ jùlọ lórí ìtẹ́ ìlú àgbáyín? Bẹ́ẹ̀ ni. Ṣé o mọ̀ wípé nítorí náà wọ́n fi máa fi gbàdúrà fún àwọn ọba ìlú wípé wọ́n á pẹ́ láyé bí ọba Alégúngún? Bẹ́ẹ̀ ni. Alégúngún lo ọdún 63 lórí ìtẹ́ ìlú àgbáyín. Kí ló mọ̀ nípa ọba Ọlásọ̀rọ̀gbé? Ọba Ọlásọ̀rọ̀gbé ọba gidi nu akíkanjú ọba. Ọba Ọlásọ̀rọ̀gbé ló kọ́kọ́ dojú ìjà kọ àwọn ẹlẹ́sìn àjòjì tí wọ́n fẹ́ wọnú ìlú. Ọba gidi ni ọba tí ò jẹ́ kẹ́sìn ìsẹ̀ǹbáyé ìlú àgbáyún parun nu. Òun ló bẹ orí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ mẹ́rin sídìí ojúbọ òrìṣà ilẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó bẹ mẹ́ta sídìí ojúbọ Ògún. Ó yìnbọn lu àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ 19 láàrin ọjà. Ọba gidi ni nítòótọ́. Ọmọ ọ̀dọ̀ rere ni lọ́dọ̀ àwọn ẹrúmọlẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ wípé ní ọdún yẹn gan-an lọba Ọlásọ̀rọ̀gbé wájà? Bẹ́ẹ̀ ni. Wọ́n gbé Akija ńbẹ láàrin ọjà nírọ̀lẹ́ ọjọ́ tí wọ́n kó àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ wọ̀nyí wá sídìí òrìṣà ilẹ̀. Ó gbọ́ bí wọ́n ṣe ń kọrin wípé Jésù Olúwa tó kú fún mi ló ra mí padà, ìjọba ọ̀run ni mo ń lọ. Orin tí wọ́n ń kọrin tí wọ́n rẹ́rìn fún ayọ̀ títí tí abẹnilórí fi bẹ orí wọn. Láàrin ọjà níbẹ̀ ló ti di onígbàgbọ́. Ṣùgbọ́n kò jẹ́ kí ọba kí ó mọ̀ bó ṣe dé orí ìtẹ́ ní ọdún náà ló ṣòfin pé òun ò bọ́ òrìṣà kankan ní tòun o. Kí ni àpètàn Alégúngún? Alégúngún jayé. Rárá o. Alégúngún gbọ́ t'Olúwa ni nítorí pé orúkọ olórí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ tí ọba Ọlásọ̀rọ̀gbé pa sídìí òrìṣà ní ń jẹ́ Ajígbọ́ t'Olúwa. Nítorí náà ìtàn ìlú àgbáyún fi yé wa wípé ọba tó tí ì pẹ́ jùlọ lórí ìtẹ́ òun ni ọba tó kẹ̀yìn sí àwọn òrìṣà àti rúnmọlẹ̀ tó gbé ìjọba àti ayé rẹ̀ lé Jésù Kristì Olúwa lọ́wọ́. Àti wípé láti ìgbà ayé eré náà dẹgbó ọba àkọ́kọ́ tó fi àkọ́bí rẹ̀ ṣètùtù kógun májàlú kò sí àrẹ̀mọ ọba kankan tó kọjá 30 rí àfi gbénú ọlá àrẹ̀mọ Alégúngún àti Ọlábọ̀ọ́pò àrẹ̀mọ Ládùjọyè. Nítorí pé Ọlábọ̀ọ́pò tètè sá sábẹ́ ààbò àti agbára Jésù Kristì kóun náà tó pé 30. Ta ló ní ìbéèrè? Arákùnrin, báwo ló ṣe jẹ́? Ta ni ọ? Ọmọ ọba ni mí, ọba sì lèmi náà. Ọmọ ọba ìlú wo? Ọba Ibo.
ẹnì kẹrin nínú iná ìlérò ọmọ aládé àlàáfíà. Kò sí ẹbọ tàbí ètùtù kankan mọ́ o. Mo ti fi ara mi ṣe ẹbọ àti ètùtù tó yẹ kó o ṣe o. Kò sí síse kò sáìse ẹ̀yin olóyè láàfin ká mọ̀ wulẹ̀ mọ dúró de kábíyèsí mọ́ torí àwọn arúnmọ̀lẹ̀ ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ èyí sọ̀run níbo òpé jìyà kábíyèsí ti bẹ̀rẹ̀. Àní mo wà ń bẹ̀ nígbà tó ṣubú lulẹ̀ láàfin tó ń gbé jókòó sórí àga bóyá ńgbà olóyè ẹgbẹ́mọdé wá rí pé nǹkan fẹ́ yíwọ́ tán ló gbé sá kúrò láàfin. Ẹ gbọ́ báyìí bí ẹ rí láti ìṣẹ̀ǹbáyé gbogbo wa la mọ̀ gbogbo wa la mọ̀ pé láti ìṣẹ̀ǹbáyé lẹ̀ṣẹ̀ àìrúbọ fáwọn arúnmọ lẹ ti máa já sí kú. Àfa ìmọ̀ bópo òdú ọba ti yẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ ṣe já ránṣẹ́ sí agboolé olówó ẹbu ká máa múra wíyé àbí. Kò rí bẹ́ẹ̀ ẹ̀yin olóyè torí pé bí ọba kan ò bá kú ẹlòmíràn ò lè jẹ. Èmi ti bá ọba àwọn ọba ṣèpàdé papọ̀ ó sì ti bá mi dá májẹ̀mú wípé n ò tí ì lè kú báyìí ó lèmi ó pẹ́ lórí ìtẹ́ bí ọba ilé góńgó. Àmọ́ kábíyèsí ẹ tí ì yanjú ètùtù tú bá fáwọn àlùyangede. Ṣé àwọn arúgbó méjì kan gẹ́gẹ́ báyìí ẹ̀mí kẹ́mi ni wọ́n lóru àná la yanjú ọ̀rọ̀ tí ń bẹ láàrin wa ara lolúwa mi sán pa wọ́n wọn ò tẹrú tí ń mí mọ́ nílùú àgbáyọ. A gbọ́dọ̀ má rúbọ fáwọn alálẹ̀ ilẹ̀ kábíyèsí ẹ rántí pé àwọn baba ńlá wa kan ò tàpá sáwọn irúnmọlẹ̀ rí o. Àfọba ilé góńgó nìkan tó jẹ lẹ́yìn ọba Ọlásọ̀rọ̀ǹgbè àbí. Ọba ilé góńgó ló kọ̀ tó lòun ò ní foríbalẹ̀ fún òrìṣà kankan nílùú àgbáyùn. Òun ló kọ̀yìn sáwọn irúnmọlẹ̀ tó kọjú sí ọba àwọn ọba olúwa àwọn olúwa ọmọ aládé àlàáfíà. Ọba ilé góńgó fi Jésù Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Òun nìkan náà ló ṣe ohun táwọn baba ńlá rẹ̀ ò ṣe rí ó sì pẹ́ lórí ìtẹ́ torí pé ó fi Jésù ṣe ìgbẹ́kẹ̀lé. Ọmọrin ṣé ti Jésù ló ṣe àbítẹ̀yìn ọ̀run mọ́lẹ̀. Èmi àti Jésù kankan ò lọ́rọ̀ àjọsọ tí ó tàwọn ọ̀run mọ́lẹ̀ lèmi ó ṣe ń tèmi. Ó ti dára ó dáa gan-an àkúkú nísìn òrìṣà kankan mọ́ nílùú àgbáyún tẹ́lẹ̀ torí náà kò síṣẹ́ kankan tí olúwo ọmọ ṣe. Ẹgbẹ́mọdé bá mi bọ́ ilẹ̀kẹ̀ ọrùn rẹ̀ àtàdé òrìṣà ti ń bẹ lórí rẹ̀ wo mo rọ̀ ọ́ lóyè látòní lọ mo sì pa oyè olúworun ní ìlú àgbáyún láti òní lọ.
Kabiyesi. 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 Jade ko laafin ni. Jade. Kabiyesi. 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 Emi ti ro Oluwa. Mo ti ro Oluwa o. Mo ti ba alale ile gangan pade. Iya o si je wa mo ni ilu yi. Oba Yowu to ba fi Jesu Oluwa se igbekele re. Oju o le ti. Awon agbara okunkun si le fi se nkan kan. Ijoye Yowu to ba fi Jesu Oluwa se igbekele re. Oju o le ti. Awon erun mo le o si le fi se nkan kan. Ilu kilu to ba gba Jesu laaye, iru ilu be mo nte si waju. Won mo nlo si waju ni. Kabiyesi o. Bere lati ose to nbo lo yo bere soji olojo meje ni aarin oja ni bi agbayun leyin soji olojo meje yi a o wa fun ni ile kan ile nla kan ninu igbo awo ibe ni o ko soosi re si abi oda be ah oda be kabiyesi oda be kabiyesi oda be oda be kabiyesi Ẹ jẹmu. Kabiyesi o. Kabiyesi o. Wo, bá mi lọ sáàrin ìlú. Bá mi sọ fún àwọn akéde. Ká bá mi sọ fún àwọn ará ìlú pé mo fẹ́ bá wọn sọ ọ̀rọ̀ pàtàkì kan ní ìrọ̀lẹ́ ọ̀la. Mo ti gbọ́ kabiyesi. Kabiyesi o. Gbogbo yín ẹ dìde. Mo fẹ́ kọ yín lórin kan. Abẹ́ ìkọrin. Akọrin. Ẹ mọ̀ kọ́ tẹ̀lé mi báyìí pé. Jésù Olúwa tó kú fún mi tó ra mi padà. Ìjọba ọ̀run ni mo ń lọ. Jésù Olúwa tó kú fún mi ló ra mi padà. Ìjọba ọ̀run ni mo ń lọ. Jésù Olúwa tó kú fún mi tó ra mi padà. Ìjọba ọ̀run. Ni o e feti sile ko le mara me bodi sa ile le mo nkorin fun tele e ja wa korin fun alale ile gangan fun rara re oba won ba te wa feti ile ke ko dada Jesu Oluwa to ku fun mi to ra mi pada Ìjọba ọ̀run ni mo ń lọ. Ó yẹ ẹ̀kọ́ nìsín. Jésù Olúwa tó kú fún mi tó ra mi padà. Ìjọba ọ̀run ni mo ń lọ. Ó yẹ ẹ̀kọ́. Jésù Olúwa tó kú fún mi tó ra mi padà. Ìjọba ọ̀run. Jésù Olúwa tó kú fún mi ló ra mi padà. Ìjọba ọ̀run ni mo ń lọ. Jésù Olúwa tó kú fún mi ló ra mi padà.
ye mo ko. We are one, you do together.
breaking the yoke of the devil through evangelical drama. Answer drama. Answer drama. Answer drama. Answer drama is what you need.